Olúwa ṣèyí ó mọ̀mọ́ kú ọdún. Àrídùnnú Àkànní tí sọjọ́ bí lónìí, mo pé òkú ọdún ó sì kú àṣeyẹ. Àṣàbí dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé tí ń sọjọ́ bí lónìí, mo ní kó o gbó bí olúgbógbó ti ń gbó. Wà á gbó bí olúgbógbó ti ń gbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ́lẹ̀ ìpẹ́, iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò. Wà á mọ̀ rí ṣe ni àìsàn wá ní kàn ọ́, ìwọ ò wá ní báwọn fa àìsàn lògbà nílé ayé tó wá. Àṣàbí o, nǹkan ò ní ṣe ọ́, ìwọ ló mọ̀ ṣe nǹkan. Àbùkù wá ní kàn ọ́, ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òsínwín. O ò ní yá wèrè, wèrè ò ní yá ọ. Wà á pẹ́ láyé kọrin kése, wà á gbó, wà á tọ́, wà á kúkú fèrègì jòbí. Àṣàbí o, wà á pẹ́ bí mọ̀pẹ́ ṣe ń pẹ́, wà á pẹ́ bí ewé apẹ́ ṣe ń pẹ́ nílé ayé. Ìwọ ò wá ní báwọn gbélé wòran ìta, láṣẹ Elédùmarè ọba. Olúwa ṣèyí tẹ́ẹ̀rí yẹn, ìdùnnú mi ni, koríkòsùn mi ni, ẹyinjú mi ni, ọmọ mi ni. Àrídùnnú Àkànní akéwì àgbáyé, mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ̀sáré rẹ, àjò ló wà wá kéré òkò délé. O ò ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ wálé. Láṣẹ Elédùmarè ọba. Olúwa ṣèyí Àṣàbí o, ọmọ àrídùnnú ló jẹ́ o. O ò ní dàrí bánújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá tó dá ọ. Àṣàbí o, ìwọ ṣàlejì ká tí ó jẹ́ káṣọ ó yẹ lọ́rùn mi. Mo pọ̀rọ̀ bí ẹkún, ọ̀rọ̀ bí ó ṣe, ọ̀rọ̀ bí ìbànújẹ́. Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé. Òǹlẹ̀ arẹwà lóbìnrin, eyín mẹ́nugun, àdúmàdán, àpọ́nbẹ́pò rẹ tọrọ yẹ mi. Àmọ́ bí ọjọ́, àmọ́ bí òyìnbó. Àṣàbí ṣọlá dára mọ́ fi ti para ṣe àwòtún obìnrin. Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkú ní làákàyè. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣòpin. Láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Àṣàbí járe lé o. Olúwa ṣèyí dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Ó wá dilé Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn, ọmọ arólówó ní ìhò. Ẹ̀sà ò gbé wọn mọ̀ sàpọ́nlé ẹ̀yìn dáadáa. Ẹ̀sà ló gbin mo rẹ̀yìn ọ̀run yá súnké sí. Ìbàdàn ẹ̀mí sí ọ̀rọ̀ ẹ̀ ò gọ̀ nílé Olúyọ̀lé. Ọmọ àjẹgbíjẹ karahun, ọmọ àgbọ̀ sásá mọ̀mọ́ sá ní ìhò. Ẹ̀yin lọ máa gbọ́ yàyà mọ̀mọ́ ìyá. Ìbàdàn ìbánisọ̀rẹ́ àfikọ́rọ́ ni lọ sójú ogun. Ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ogun òjàjàrí kókó Ìbàdàn nílé Olúyọ̀lé lẹ́rú rí. Mẹ́rù nìyí, ẹrú ni bàbá yín mú lójú ogun. Ìbàdàn ń mẹ́rù, ẹrú ẹ̀ mẹ́rù. Ìbàdàn mọ́jà tó ìkárà wájú lẹ́rú. Ìbàdàn ṣá nílùú ńlá ní ilẹ̀ aláwọ̀ dúdú. Igun mẹ́rin nílùú ní, àfi Ìbàdàn tó ní igun mẹ́rìndínlógún. Ọmọ arólówó ní ìhò, ọmọ arólówó. Ọmọ abégún sì mọ dénú ilé ọkọ. Òjò láàárọ̀ mi wẹ̀lẹ́ àrólú, òní mi òjò. Ọmọ arólówó, ọ̀la mi òjò. Ọmọ adọ́gbọ́n yọké, òjò dákun mọ́ bèrè mi ò ní jẹ́. Ẹ̀sà ló gbin mo rẹ̀yìn ọ̀run yá súnké sí. Mẹ́bẹ́ nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Àṣàbí mo ló kú ọdún, Olúwa ṣèyí mo ló sì kú àṣeyẹ ni. Àrídùnnú
Àkànní ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní tari ń kọrin Wíkí Ọlátẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibullah Ìtara Ìfẹ́ Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.